Àdùkẹ́ adé mọ̀mọ́ pọ́dún àwa ò ṣe bí wọ́n ni mò ń pè ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni òkú ọdún mo lọ sìnkú yẹdùn òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn Àdùkẹ́ ò mo lọ ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba mo lọ gbọ́ bí olúgbogbo tí ń gbọ́ Àdùkẹ́ ò wà á gbọ́ bí olúgbogbo tí ń gbọ́ nílẹ̀ ayé ikú òjijì wà nípa ọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerè àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́hùn ọba orí gangan Àdùkẹ́ ò àbúrò rẹ ló rán mi wá bí o iye Àbíkẹ́ ọmọ ìyá rẹ ló ní wá mọ̀ kí ọ bí ológun ẹrú àwa ò ní ìwọ lè jìká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn ó pẹ́ ẹ̀gbọ́n mi ni Àkànní wá bá mi kí ìfẹ́ ayé mi ni wá bá mi kí ó lọ́rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí ó ṣe ọ̀rọ̀ bí ìbànújẹ́ Elédùmarè ọba mi ò kú ní jẹ́ ó tọ́ sí ọ láéláé ìkùnà ní kó ọ ò ní kòkònà nílé ayé tó wá kò sí bó ṣe lè hù kó pẹ́lẹ́ ayé tó àwọn òbí rẹ wọn ò ní mọ̀ sáré rẹ mo pé ó ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lọ́lọ́hùn ọba mo ní bó ṣe lé lọ́dún kan ló ní kiri ayọ̀ rẹ kó mọ̀ lékún ní ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerè iṣẹ́ rẹ ò wá ní dojúró wà á mọ̀ rí ṣe ni àìsàn oníkan ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú àwọn òbí rẹ máa jèrè rẹ ni ìwọ náà máa jèrè ara rẹ wọn ò kú ní mọ̀ sáré rẹ wà á dàgbà wà lógbó nínú owó nínú ọlá ńlá nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́hùn ọba iná wá délé àwọn bàbá rẹ Àdùkẹ́ jẹ́rìlé o àwa ò dákun jẹ́ ń bá ọdẹnu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí wọn lọ́mọ ẹ̀pẹ́ Alaro ọmọ Ògún mọ́dẹ̀dẹ́ mẹ́bí wọn lọ́mọ gbáwọ́jọ má gbóṣìjọ ọmọ kébìjọ márùn-ún elérun rà mẹ́bí wọn lọ́mọ aró pàtírà ní màlẹ ọmọ àṣekún owó igi gbogbo ní ìṣòwò ọ̀tọ̀ ní tóbi ṣe bíbẹ́ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ ni mẹ́bẹ́yìn lọ́mọ mo lè jẹja mo lè jẹyàn ọmọ apẹja fẹjà jẹ ta ló sọ pé kò sómi lẹ́pẹ̀lẹ́ o Àdùkẹ́ adé kò bá mi bí wọ́n ta ló ní abata bótú bàbá mi kó mi ẹ béèrè ta ló ní abata bótú bàbá odòkodò ẹni bá mi dẹ́pẹ̀ ṣùkùṣùkù ẹja lágbélé wọn lọ́wọ́ ẹni tí ó bá mi dẹ́pẹ̀ egungun ẹja lágbélé wọn lọ́wọ́ gbogbo yín ẹ ká lọ kẹ́ tẹ̀lé mi dẹ́pẹ̀ kẹ́ lè bá rí ṣùkùṣùkù ẹja múdélé ẹ̀pẹ́ Alaro ṣáni ṣe ilé àwọn ẹ̀pẹ́ Alaro ṣáni ṣe ilé àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Àdùkẹ́ mo ló kú ọdún àwa mo ló sì kó àṣeyẹ ni ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba oúnjẹ tán bá ní ta ní nǹkan Oriki ọ̀la tẹ̀kàn mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.